Mo kí yín káàbọ̀ sórí ìkànnì yìí lórí ètò Yorùbá Gbòde níbi tá a ti ń kọ́ra wa ní ẹ̀kọ́, tá a ti ń kọ́ra wa ní àṣà Yorùbá èyí tó péjú èwo. À ń wo àwọn ọ̀nà tí àwọn Yorùbá ń gbé gbà bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ láì tiẹ̀ jẹ́ pé wọ́n fi ẹnu báyìí wọ́n fi bá ọmọ sọ̀rọ̀. Torí Yorùbá gbàgbọ́ wípé nígbà tí àwọn ọmọdé bá gbọ́ àlọ́, wọ́n máa ń tètè rántí àlọ́. Nígbà tó bá wá máa parí àlọ́ wọn, Yorùbá á fi ẹ̀kọ́ tó fẹ́ kọ́ ọmọ á kì wọnú àlọ́ yìí. Àlọ́ yìí làwọn ọmọ máa rántí. Bí wọ́n ti ń rántí àlọ́, bẹ́ẹ̀ ni wọ́n rántí ẹ̀kọ́ èyí tó wà níbẹ̀. Ọgbọ́n tí àwọn Yorùbá ń lò rèé láyé àtijọ́ láti fi kọ́ ọmọ wọn ní ẹ̀kọ́ ilé. Àwọn nǹkan wọ̀nyí náà la ní a fẹ́ máa gbéyẹ̀wò lórí ìkànnì yìí. A fẹ́ máa wo ọ̀nà wo ni àwọn Yorùbá ń gbà láyé àtijọ́ tó fi ń kọ́ àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́ yẹn ń wọnú wọn, tó ń dúró sínú wọn, tó ń rántí, tó sì fi ń ṣe ìwà hù. Torí tá bá wo àwùjọ wa lónìí, tá bá wo bí àwọn ọmọ ṣe ń hùwà láwùjọ, àwa wò pé ṣé wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni? Wọ́n kúkú kọ́ ọmọ míì náà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n bó ti sán tán, ọmọ ti gbàgbé, kò tiẹ̀ rántí mọ́. Eléyìí ni àwọn Yorùbá ní nọ́kàn tó fi wò wípé kí ló lè mú kọ́mọ máa rántí láti ìgbà dé ìgbà. Òun ni wọ́n ṣe máa ń lo àlọ́ yìí. Tẹ́ ẹ bá wá gbàgbé, mo sọ fún wa, mo ní ipa mẹ́ta la pín àlọ́ sí. A ní ìtọ́mọ fi ń ronú láti fún wa ní ìtumọ̀. A ní olórin àlọ́ tó jẹ́ olórin, a sì ní àlọ́ tí ò tiẹ̀ ní orin. Gbogbo ẹ̀kọ́ ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn. Mo sọ fún wa ní ìjókòó tó kọjá pẹ̀lú, mo ní màá fún wa ní àlọ́ àpamọ̀ kan pé ká lọ ṣiṣẹ́ lórí rẹ̀, ká wá sọ ìtumọ̀ rẹ̀ fún mi. Orí rẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ lónìí. Àwa tẹ̀síwájú lórí ìtàn àlọ́ àpagbè èyí tá a ti dáwọ́lé, ìyẹn ní ìtàn Ìjàpá àti Ajá. Ẹ jẹ́ ká lọ tààrà báyìí sí àlọ́ àpamọ̀. A tó wá bẹ̀rẹ̀ sí lọ sínú iṣẹ́ tòní yìí báyìí. Ẹ má gbàgbé, èmi náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúrẹ̀mí aya Àfọlábí. A fẹ́ bẹ̀rẹ̀ àlọ́ tòní. Àlọ́ o, àlọ́ àpamọ̀ wa tòní. Ó wí báyìí pé ọ̀pá tí ń rín kanlẹ̀ ó kọ̀run o, kí ni o? Ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí. Ọ̀pá tí ń rín kanlẹ̀ ó kọ̀run o, kí ni o? Gbogbo ẹ̀yin màmá, bàbá, ará àti olùfẹ́ tẹ̀ ń gbọ́ mi nílé, mo fẹ́ kẹ́yin náà ronú, kẹ́ sọ fún mi kí ni ìtumọ̀ nǹkan wọ̀nyí. Kẹ́ wá bá mi pàdé lórí abala kọ́mẹ́ǹtì. Mo fẹ́ gbọ́ ìtumọ̀ àlọ́ àpamọ̀ yìí. Ẹ jẹ́ ká wá lọ sínú àlọ́ àpagbè èyí tá a ti bẹ̀rẹ̀, ìtàn Ìjàpá àti ti Ajá. Tẹ́ bá rántí, mo ti sọ fún wa wípé Ìjàpá ti bẹ ọ̀rẹ́ rẹ̀ Ajá lọ́pọ̀lọpọ̀ pé kó fi àṣírí hàn òun ọ̀nà tó ń gbé gbà, bó ṣe ń róúnjẹ jẹ, tára rẹ̀ ń dán nírú àsìkò ebi yìí, àsìkò tí kò sóúnjẹ, tí gbogbo ìlú wọn gógó. Ìjàpá ti bẹ̀ lọ́pọ̀lọpọ̀, ó sì ṣe ìlérí fún ọ̀rẹ́ rẹ̀ pé òun ò ní kó sí wàhálà, òun ò ní kó sí ìdààmú. Ọ̀rẹ́ rẹ̀ náà ti fi hàn pé òun ò ní jáládàá nìkan jẹ, òun á fi ọ̀nà hàn Ìjàpá. Ó ní tí àkùkọ ẹ̀kẹta bá ti kọ, kó pàdé òun nílé òun, káwọn wá lọ sí ibi tí òun ti ń rí oúnjẹ jẹ. Ìjàpá ti gbà báyìí sìn. Bí àkùkọ ẹ̀kẹta ti kọ, Ìjàpá ti dé ilé Ajá. Ajá bá ní, ó yá ọ̀rẹ́ mi, jẹ́ ká lọ. Bó ṣe kóra sọ́nà nìyí. Ó bá di oko bàbá àgbẹ̀ kan. Àgbẹ̀ yìí ó gbin iṣu lọ́dún tí à ń wí yìí. Iṣu rẹ̀ ta lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ló ní àwọn ewébẹ̀ àti gbogbo nǹkan mìíràn tí ẹnu ń jẹ. Ṣùgbọ́n fún Ajá, iṣu kọ̀ọ̀kan ni Ajá máa ń jí wà ní oko bàbá yìí lójoojúmọ́, tó máa ń gbé lọ sí ilé fún àwọn ẹbí rẹ̀. Ajá fi sọ fún Ìjàpá náà pé, gbọ́ o, iṣu ẹyọ kan ṣoṣo ló máa wà o, ẹyọ kan lèmi náà ń wà o. Lọ́nà kínní, ká lè yára gbẹ́sẹ̀ ńlẹ̀, ká lè tètè kólókó tó dé, àti wípé kálókó má tiẹ̀ fura pé nǹkan ń sọnù ní inú oko òun. Ìjàpá lòun ti gbọ́ bí wọ́n ṣe dé oko. Ajá bẹ̀rẹ̀ sí ní wá iṣu tirẹ̀. Bẹ́ẹ̀ ló ń sọ fún Ìjàpá, yára ọ̀rẹ́ mi, bẹ̀rẹ̀ sí ní wá iṣu tirẹ̀. Ṣùgbọ́n bí Ìjàpá ṣe wọnú oko ló ní, èèyàn kan ló dáko lọ fẹ́lẹ́lẹ́ yìí, ata rèé, ẹ̀fọ́ rèé,
eléyìí rèé, gbogbo yẹn ni ìjàpá ń wò kò bọ́ sí di pé à ń wa iṣu tirẹ̀ nílẹ̀ bí ọ̀rẹ́ rẹ̀ ṣe ní kó máa wà. Ṣùgbọ́n bí ajá ṣe ń wa iṣu yìí bẹ́ẹ̀ ló ń ké sí ọ̀rẹ́ rẹ̀ pé ṣé o ti fẹ́ wà tán, mo ti fẹ́ wá iṣu tèmi tán, yára jẹ́ ká lọ o. Ìjàpá náà bá ta mọ́ra, lòun náà bá wa iṣu kan, àwọn méjèèjì bá gbé iṣu yìí náà bá padà sí ilé lọ́jọ́ tá à ń wí. Bí ìjàpá ṣe délé, inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ dùn láti ọjọ́ púpọ̀ tí wọn ò ti róúnjẹ jẹ, kí aná bu iṣu kaná. Ẹ̀bẹ̀ ni wọ́n fi iṣu wọn ṣe ní ọjọ́ yìí. Mo tún fẹ́ bi wá léèrè ìbéèrè kan o. Orúkọ mìíràn wo ni a lè látún pe ẹ̀bẹ̀? Mo fi eléyìí náà sínú abala kọ́mẹ́ǹtì. Ẹ bá mi pàdé, ẹ̀yin ọ̀rẹ́ wa, bàbá, màmá, nílé tí ẹ̀ ń gbọ́ mi. Ẹ bá mi pàdé lábala kọ́mẹ́ǹtì ká mọ̀ kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀. Nígbà tó tún di ọjọ́ kejì, wọ́n tún bọ́ sọ́nà gẹ́gẹ́ bí ìṣe wọn. Wọ́n tún lọ láti lọ wa iṣu. Wọ́n wa iṣu, wọ́n tún mú iṣu kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì tí wọ́n ń padà bọ̀ wálé yìí ni ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní ronú pé mi ò lè máa fojoojúmọ́ máa rin ìrìn yìí ti pọ̀ jù fún mi láti máa rin, mo gbọ́dọ̀ wọnú àbáyọ, mo gbọ́dọ̀ dàgbọ́n sí i. Nígbà tó tún di ọjọ́ kejì, gẹ́gẹ́ bí àdéhùn wọn, wọ́n tún pàdé, wọ́n tún gbọ̀nà oko bàbá olóko lọ láti tún lọ wa iṣu. Bí wọ́n ṣe ń wa iṣu lẹ́ẹ̀kejì yìí ni èrò búburú bẹ̀rẹ̀ sí ní sọ sínú ọkàn ìjàpá pé èmi ò lè máa rin ìrìn yìí lójoojúmọ́ ká máa wá kó wá jẹ́ iṣu ẹyọ kọ̀ọ̀kan ni màá máa mú lọ́ọ́lé lójoojúmọ́. Irọ́ lọ̀rẹ́ mi ń pa o. Tí n bá fi padà wá lẹ́ẹ̀kẹta, èmi ò mú iṣu ẹyọ kan lọ́ọ́lé o, èmi máa kó iṣu tó pọ̀ lọ́ọ́lé o. Ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní ro èrò búburú yìí nínú ọkàn rẹ̀. Ajá bẹ̀rẹ̀ sí ní lé léré káwọn tètè kójúmọ́ kó má má wọn sínú oko bàbá olóko. Wọ́n tún ṣe rú wọ́n gbalé lọ ní ọjọ́ kejì. Ilé ọjọ́ kẹta tún wá mọ́ báyìí. Ó wá kù wípé kán tún wá padà, kán tún lọ sí oko. Bí ajá tí ìjàpá ti dé ọ̀dọ̀ ajá, ló ti ń sọ fún pé ọ̀rẹ́, nǹkan gbọ́dọ̀ yàtọ̀ lónìí o. Ibi tá a fẹ́ dúró sí lórí ìtàn yìí rèé lónìí. Kí ni nǹkan tó fẹ́ yàtọ̀? Ajá ò tí ì mọ̀. Kí ni ọ̀rẹ́ rẹ̀ tó fẹ́ sọ? Kí ló fẹ́ ṣe? Kò kúkú dénú ìjàpá, kò mọ èrò búburú tí ìjàpá ń rò nínú ọkàn rẹ̀, kò mọ̀ pé ìjàpá fẹ́ da òun. Ṣùgbọ́n ó ti dọ́dọ̀ rẹ̀ lórí ẹ̀kẹta, wọ́n ti fẹ́ jáde máa lọ lórí ẹ̀kẹta. Ní àwọn ibi tá a ti gbọ́ ìtàn ìdè yìí, lílo ẹ̀kíní, lílo ẹ̀kejì, ẹ̀kọ́ wo la rí kọ́ o gbogbo àwa tá a wà nílé tá a lè fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́? Tá a bá wò dáadáa, a rí wípé ajá jẹ́ ẹnìkan tó ń bu ọlá fún ìlérí rẹ̀. Ó bá ìjàpá dá májẹ̀mú pé tó o bá ti ní dà mí, màá mú ẹ lọ. Ìjàpá ṣe ìlérí wípé òun ò ní dá ajá. Ajá sì bọ́lá fún májẹ̀mú tirẹ̀ wípé màá mú ẹ dé oko yìí. Ó sì mú ìjàpá lọ. Wọ́n ti gbé iṣu ẹ̀kíní délé, wọ́n ti jọ gbádùn ẹ̀. Wọ́n ti gbé iṣu ẹ̀kejì délé, wọ́n ti jọ gbádùn ẹ̀. Ajá dúró lórí ìlérí. Eléyìí jẹ́ ẹ̀kọ́ tá lè máa fi kọ́ àwọn ọmọ wa pé tá a bá dá májẹ̀mú pẹ̀lú ẹnikẹ́ni, ẹ jẹ́ ká máa dúró ti májẹ̀mú wa. Ọmọ kò ní ronú púpọ̀ kó tó máa rántí. Tó bá ti rántí ìtàn ìjàpá àtajá, a máa rántí wípé téèyàn bá dá májẹ̀mú pẹ̀lú èèyàn, a gbọ́dọ̀ máa bọlá fún irú májẹ̀mú bẹ́ẹ̀. Láti ọ̀dọ̀ ìjàpá wa ń kọ́ o, ẹ̀kọ́ wo la rí kọ́ níbẹ̀? A lè rí dáadáa wípé ìjàpá ti ń yí padà o. Ìjàpá ò fẹ́ bọlá fún ìlérí rẹ̀ mọ́ o. Ìjàpá ti fẹ́ kó ọ̀rẹ́ rẹ̀ sínú wàhálà báyìí o. Ohun tí ajá ń sá fún gan-an ló ti dàbí ẹni pé ó ń fẹ́ dé bá báyìí láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Eléyìí fi hàn wá pé ìgbàkígbà lèèyàn ń yí padà o. Ẹni tá a rò pé ó ṣe dáadáa lónìí, ó lè dọ̀la kó yí padà. Nígbà tí tí ajá ń sọ nínú ọkàn rẹ̀ pé ọ̀rẹ́ mi mà dẹ̀ ti yí padà o. Ohun tí mo ní kó ṣe ló ṣe lákọ̀ọ́kọ́, ohun tí mo ní kó ṣe ló ṣe lẹ́ẹ̀kejì. Ẹ̀kẹta yìí wá ń kọ́, ṣé ó fẹ́ ṣe ohun tí ọ̀rẹ́ rẹ̀ ní kó ṣe? Ẹ̀kọ́ mi nìyẹn. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìkíyèsí ara, ká sì máa fura tá bá ti ń bá èèyàn lò pọ̀, torí nígbàkígbà lènìyàn lè yí padà. Ẹ̀dá ènìyàn nìyẹn, a máa ń yí padà láti ìgbà dé ìgbà. Ẹ̀kọ́ yìí la lè tún fi kọ́ àwọn ọmọ wa pẹ̀lú wípé bó o bá ti lọ́rẹ̀ẹ́ tó ń bá lò pọ̀, tó ń bá rìn pọ̀, máa kíyèsí ara o, torí nígbàkígbà ló lè yí padà. Ó lè ṣe lòdì sí ẹ, ó lè wù ọ́ látẹ̀yìn kó bù ọ́ ṣán. Àwọn ẹ̀kọ́ yìí la rí lára ajá àti ìjàpá. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ̀yin olùgbọ́ mi nílé,
ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ jẹ́ ká lọ fi àwọn ẹ̀kọ́ wọ̀nyí ká fi kọ́ àwọn ọmọ wa. A rí wípé pẹ̀lú ìtàn tá a bá fi gbé kalẹ̀ fún wọn, á dúró lọ́pọlọ wọn, á pẹ́ lórí wọn, á jẹ́ nǹkan máa rántí láti ìgbà dé ìgbà. Àwọn ẹ̀kọ́ yìí ọ̀nà rèé o táwọn Yorùbá ń gbé gbà láyé àtijọ́ tán fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ yìí ń dúró pẹ́ nínú ayé àwọn ọmọ wa. Ibi táwa fẹ́ dúró sí náà nìyí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n ọ̀rẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n gbọ́ wa lórí ìkànnì yìí, ohun kan yìí ni mo kàn fẹ́ sọ fún wọn. Kàn tẹ̀ wá láago tó o bá ti subscribe sórí channel yìí, gbogbo ètò wa láti ìgbà dé ìgbà òun ló máa wá sí àrọ́wọ́tò rẹ tí wàá sì máa gbádùn wa. A máa kọ́ra wa lóríṣiríṣi ọ̀nà táwọn Yorùbá ń gbé gbà tó fi ń kọ́ àwọn ọmọ wọn lọ́gbọ́n, tó fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní gbogbo ọ̀nà. Wọ́n ń lo àròfọ̀, gbogbo ẹ̀ náà la máa bá pàdé lórí ìkànnì yìí. Kó tó tún di ìgbà mìíràn, mo kí wa wípé ojú ò fẹ́ ra kú o, láyọ̀ la ó pàdé o.